mo tún ti dé bí mo ṣe ń dé sórí ètò wa ètò yín Àtúnṣe Yorùbá. Orúkọ mi ni Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ wíníwíní lójú orogún, ọmọ ìjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọmọ pẹ̀rọ àkẹsàn baálẹ̀ ọjà, ọmọ òdè láfọ̀ṣẹ. Kí la mú wá fún wa lénìí lórí ìtàn Oduduwa yìí náà ni o, apá kẹta. Mò ń bọ̀ ná. Ọba tó pẹ́ jùlọ nílùú Ọ̀yọ́ nígbà náà lọ́hùn ni ọba Àjàgbó. Ọba yìí lò 140 140 years. Oduduwa sì pín gbogbo ogún rẹ̀ kó tó kú. Báyìí ni ìtàn Oduduwa ṣe lọ. Ẹ má gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá o. 13th century ní ìgbà Ṣàngó. 14th century ní ìgbà Ajagun ńlá, ó sì wà láyé di òní. 16th century ní ìgbà Aláàfin Àjàgbó, ọba tó pẹ́ jùlọ ní ìlú Ọ̀yọ́. Ti ń lọ, tún máa pàdé lọ́jọ́ mìíràn lórí ètò wa Àtúnṣe Yorùbá. Èmi ọmọ yín Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná, ọmọ wíníwíní lójú orogún, ọmọ ìjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èmi lọmọ òdì láfọ̀ṣẹ, ọmọ pẹ̀rọ àkẹsàn baálẹ̀ ọjà, ibi tó wó gbé ń so tí wọn ò rí wọ̀rọ̀kọ̀ fi ka. Ó dàbọ̀.